Untuk على المبعوث رحمة للعالمين نبينا وحبيبنا وقدوتنا وأسوتنا محمد وعلى آله وصحبه أجمعين وتابعين لهم بإحسان إلى يوم الدين أما بعد فإن أصدق الحديث كلام الله خير الهدي هدي محمد صلى الله عليه وسلم شر الأمور محدثاتها وكل محدثة بدعة وكل بدعة ضلالة وكل ضلالة في النار فالعياذ بالله سبحانه وتعالى ليتي يتوقف الله Ese salatu fu annabi wa Muhammad sallallahu alaihi wasallam kibonu ya lada salatuna kuba wa ala ila nabi ati awa sahaba ati gbo awon ti won ba tele lana ojushan la Muhammad sallallahu alaihi wasallam titi o fi ma di ojo ibin di al qiyam ti o fi ma di ojo igbende al-qiyam laina amma tasawwadu bi idhnillahi ta'ala wa bi fadlihi wa manihi wa rahmatihi alaina ninu tafsir surah al-baqarah ilayti pada bi pati du latinu surah al-baqarah ngi am ba bo ki ramadan mo to di ona la continue lawon ijoko mi lo kan ta rora di se fun joko tafsir ninu ramadan atari ijade lo so tun lo so si fawon ijade leko so bi awa din ninu ramadan ye nbe na tun ni ati ma tesiwaju bi idhnillahi wa bi rahmatihi aya ti awa fi bere loni insha Allah ona laya to next isaya ta kagbe aya 178 aya yi onikaluku wa wa ni di ka fara wa bale ka tela ka iwa kale ka si teti bele je ka gbagbo yi ta fe ko loni o se se ka ma salaye re pari ama o da ka gbagbo yi re elomi to ba discover ko islam discuss iru nkan bayi o to loju ti ma fi wo ama ta ba farabale dada ari pi olohun oba wa to gofin yi kale o man tori ona ni o fi al qisas idajo eni ba pa yen pa pada eni peru e pa pada eni si ba e si pada nibi eni ba pa yen pa pada ni aya yi awon aya mi na wa salaye eni fo yin loju e fo pada eni ge yin ni mu e se kini e ge pada eni o yo yin leyin eyin e e yo pada elomi o wa gbe le gboro gidi be kini ni o ma dabi pe a irun kini islam wa gbe wa yi
awon mi ba gbagbo yin ti islam wi oluwa wa to sofin ohun mo to be achieve oni ado daju kale oni ase kini jama ado daju o si ni a ma bi se ka fun ra wa idi ta se fa gboro farabalẹ gbagbo yin aya yinu tin ja se ke po wa gbo bere o wa ni gbo pari abo gbo laarin o ni gbo bere abo gbo gbeyin tolorun ti ni amojuku o o ni gbo pari pe asa tun ni gbesan na o kan ni majemu o si ni todi ti se pe sa le debi majemu le ni ima ori oro po labe ta fe so yi e a ma wa so lo na re eyi ti se tolorun ti se tan nabi nu oro olorun da ku ma ju tele wa dade oro fe nu ona ni fafa tin si wa si to ba fi fe nu si olorun da ku ma ja daru ona be gbo ta ba so to ko ile ni ati gbo to ko ta ba ma joko laye lori oro oro olorun olorun ma ja ko ja qala allah qala rasuluhu qala sahaba san Allah Amen.
هذه الآية التي كنا بصددها فهي آية عظيمة آية تافة شعبية وريدة آية تطبيني dajo fe lo bi eni ba payan kilasi fun ale ni ba payan ta pa pada abi we ko eni ogun yan e se kini ogun pada ti ba kan ti tule nanu ba nko o abi ka gbagbo yi bo lati pa pada then se pa pada na ni abada ye tun be la be pe esilimo pa pada na o gugu eni se ri amenu ba wani da ta ba ma salaye ofin olohun ke wo loju kan e ma ja ma ke fun ra wa ma yo ma bi misconception ke o to loju meji abi ke toju mejeji re tori pe njo e ba ti ke lo loju kan e abo mo le gbe fawon eyan nu ame gbe fawon eyan e jo wa lo dindi sheria wi bayi o to wa wi bayi adawo mi to tun wa kan wa ni pe njo mi lawujo wa eni wo be ke fawon eyan o tun le ke loju mejeji sheria wi bayi sheria wi bayi gbogbo eyin te ma nge oro awon afa eyin te be olohun o awon na tun wa mu o si yo be toro loro o wa ara ge egbe kan bi oke oju keji re wa ni se kini wa ni ge ma o wa gboju kan ni lo pe egbon wi egbon to wi egbon to wi sheri a wi bayi se islam won na sire won si be sakuba fun aho wa si o idiri olodun kan sa fun alagbo yo ro re oluwa ni ya ayyuhal ladina amanu ya ayyuhal ladina amanu kutiba alaykum al-qisasu fil qatl oluwa le yin te ni gbagbo lododo oro yi kayin mumini ododo olodun ni kutiba alaykum al-qisasu fil qatl olodun la ti se lofin agbe kale be ko jofin fil qatla ni bi awon eyan yin ta awon eyan ba pa olodun la gbo fin kale o fin ta wa gbe kale ni pe olodun lo fin ta gbe kale ni pe al hurru bil hurr eni ba po mo luabi e apo na pada ngba to na ba jomo luabi ituma al huru ni pe ni ti seru omo labi eni to ni freedom so eni ba paru re po na ti ni freedom la se kini jama olodun la ko be pe eni ba ti pa e pa una pada ti eru kan to ba lo re pa eru bomi e pa eru ni na pada tobirin kan to ba lo re pa obirin mi e pa una pada ofire e ma wo fi olohun a je pe ni bi nisin a mu dajo pe eni ba pa yan afi ka se kini a pa pada ofinu to ofin yi wa ni to de awon ti o ni eto pa fe pa eni o pa eni wa awon to ni o la won bi oku ni gbogbo awon tan ba je pe awon na la pe pe to baba yin ku e wa jogun re omo yin ku e wa se kini e wa jogun re awon to ja awon eyan re e ma wa wo fi olohun o se ri e pa popo mo luabi e pa pada e ba peru e se kini e pa pada eni ba po obirin e se kini e pa pada majemu to kokko de pe e fi pa eni o pa yan pada oni ko wa pelu agreement awon to lo yi
e ka wa pa baba yi iyawo mere ni to ni yi omo to jade lara awon mere rin o lo bi omo 27 abo omo 23 abo omo 17 abo omo 12 o sabi mo ti se yo kan ti se meji ene ka wa pa wa baba o si mama pa baba wa ti gbogbo wa ba ni to eni o pa baba wa a fe pa pada owo wa ko la ko fi pa o ta lo pa baba wa ilagbajo omo lagbaja a wa lodo joba lojo lori awon musulmi eni yi pa baba wa a si fe gbesan kisosu pe e pa o na pada gbogbo wa do se kini o jama ajo agree e ma wo se ria olohun oluwa wa ni famanu ufiya lahu min akhi shay'un chari ba ti po tohun ba ti po tohun baba wa le ri enikan ninu gbogbo awon to leto soku yi boya nu awon yawo mererin awara laye se ni o are bebe ni o asoju anu ni o anu lo se yawo kan na ni o lo ba wo pe ah oju ni si mo roju sanu awa dodo ijoba n ba wa ni to gbogbo awon to ku mi lawon be pa ile opoko wa o ah amala todo temi ko mu mi ke pa inu yawo mere ni iyen kan pere ba ye o da ke ku se yawo ninu awon omo lomo kan lo ba ni ah eni o se pa baba wa yi ah baba oga mi bi se si ni o mi ba ni won pa baba re pada na ah inu oga mi no se ni dun e gbojan ma ko wo emi ki won pa eni to pa baba wa seri alubu se sakoto le kisos eni o oro pe pa pada o ti ku nbe o se kini jama so ko to di gba pa eni o pa yan pada o gbodo wa with agreement awon eni to ni oku tabi da ma keke wo loju kan fura wa oluwa lo wi be pe faman ufi lahu min akhihi she eni o pa yan ni baba re ni kankan nu won to ba wa moduku o pe to ah pa eni o pa yan mo chabe kadi awon yawo omo ati koda oku ni tun lobi oku ni tun ni kini jama o tun lobi bi ogun ati wa po to wa ka gun won wa lobi 40 something tan leto lati soro lori oku out of 45 gadi 45 ni won iyen kan won wa ni ah ko wu emi ki n pa eni o pa oko mi abe ni o pa baba mi abe ni o pa omo mi olodun ni latara be e le pa won na pada mo ewo bi olodun ba tin to nkan re olodun ni to baba ti wa ri in to ba fi le wa mu yin ye in to wa to ku e ma wo olodun ba wa o in to ku ni ka sa diya diya ni pe yo satara itara pe emi ti owo re bo ebe wa wora iwo lo wa ni se diya loku oluwa ni fatiba'un bil ma'rufi wa ada'un ilayhi bi ihsan fatiba'un bil ma'rufi wa ada'un ilayhi bi ihsan ala ni fatiba'un bil ma'ruf to ba ti je si pe diya loku abe gba tanan ni bil ma'ruf oluwa ni to e je tun wa loku na e tun be bo olorun oba o se ati re ni to lohun o gba ohun o pe ni o pa ba wa pada abi ogbo yin na o si possible ki ogbo na so pe to ah o le pa a fe gba diya ni a gba tanan ni to eni o a pa baba wa ta la fe gba itanran yi to olodun to wa je pe tanran loku te fe gba fatiba'un bil ma'ruf eyin lo wu yi ke mojuku a mojuku o te wa fe se na e se dada o ese kini jama e gboro wa sa mojuku o tan
ko adi bi eyin osu melo kan eyin ojo melo kan eyin wakati melo kan abeyin osu abeyin odun ke ma tun ba si degun lori eni o pa baba yin abe ni o poko yin abe ni o pa omo yin abe ni o pa jesu lasun mo yin ya pa de si ke tun ba ni ori apa yin ah o ko ja be o eyin lele e fe se amoduku yin o e se pelu beru olorun e ma tun se nse ti e tun wa ma bi si degun le lori e wo olorun baba e wo bi tin tu wa bi tin de wa e wo bi se nde wa ti tun tu wa ma pa yan ofinu baba pa yan eni o pa ni yin e le papara e fe papada e gba tanran e ba ju wa gba tanran eyin lele ni pa pada e wa ju o gbadun aye re awon o ba wi o si wa si fun ke wa se ti o tun wa ma lo koja lo ti o ma koja bo te ma ri waju te ma ri leyin ele o ma pe apa yan ele o ma pe odaran ele o ma pe kini kan ele e ma si re gun le lori atotori olorun wa wa olorun wa ni teyin ba ti wa gbohun lo be wa ada un ilayhi bi ihsan wa ada Olorun ni wa ada un ilayhi bi ihsan ouna in to ye ko un o san ni tara ko un o si san pelu daada ke se pa tun wa ni kan yo ri pe wa ti to won ti yo won yo nda re a wa ni ko san tan ati wa tawe bi re na to ye ke jo san tan ra bawe bi re to ye ki o san tan o wa ni kan na tun wa se bayi won tun wa se bayi olorun wa ni be nko o wa ada un ilayhi bi ihsa e wo bi seri a se nki otun ti se kini jama ti nki o si olorun wa ni ofin ta wa gbe le yi dhalika takhfifun min rabbikum wa rahma dhalika takhfifun min rabbikum wa rahma olorun wa ni awa ta se bayi ama ma fi gbofin yi wa fun yin fufu ye ni Olorun ni leyin pa fi mama sofin yi pada ofufu ye wa rahma atun wa fi kanu yin a fi sanu yin ise tolorun oba soru bolo yi as-sahabiyyul jalil abdullah ibn abbas radiyallahu ta'ala anhuma wa an sahabati ajma'in on lo ja mo pe awon aleumo ti won ti lo ofin yi njo ti o wa lori ti won oju kan pe ni lo ba de oju melo oju kan oju pana kan ki lo oju kan na oju pana ni pe enikeni to ba ti pa yan dandan ni ka se kini dandan ni ka pa para ofin to wa lori awon aleumo to ti lo siwaju wa ni Abdullahi ibn Abbas wa na man gba to dori ti wa Olorun wa ni dhalika takhfifun min rabbikum ori ti wa lati lanfani pe ba wa fe saboju kuro to yi pe fe gba itara igbalaye re wa e ri pe sharia wa se kini kan be un a je pe eni ba pa yen papada ke se pe dandan ni papada eyin te loku tiba nuje ni ba mu yin de bi pe e ra mojuku o se e ri kini o gbe ku le bi pe ah koni da ka ma ri wo na ko ma yan fanda fanda lori ile ko ma yan ka na ma ri o pe ah eni o se pa wa lo ma ri o da wa loro ah iro te ba se pe be le se feel seri a ni idajo ojo si apare kemi ti na le mo ko le je pe ibanuje yin o mo niwon lori oku yin to pa to e le so pe fe gbese kan ba yin pa para seri awa ni be ba ro pe fe pa pada eni option eni option number 2 kini option ni oni pe eyin na e san eni o pa yan awon eyan re ki won so kini ki won san tan tori pe ti seri afi wo be ni pe ngba mi eni o pa wa leyan yi ani fe kanu e
sẹ́yí àbísílò fi ní láàrínká tẹ fífú mi rọ́bìkan ó lè jẹ́ lóòótọ́ ẹni wa tán pàdùwá ẹni yìí sì pa mí lọ́mọ ẹni yìí sì pa mí bàbá ẹni yìí sì pa mí ìyàwó ẹni yìí sì pa mí lọ́kọ ó lè dùn wá bẹ́ẹ̀ pé àmọ́ a bá tún wá wò ó pé ta lẹni ó pa ẹni yìí náà láwùjọ wa yìí náà tún wúlò fún wa ní báwa ni mo bínú tán pé kán pa ẹni yìí náà padà èmi mi náà kò tún wù mí bẹ́ẹ̀ ọlọ́run ni torí kọ́ran kí ìbànújẹ́ lè mọ́ dọ̀nà méjì dáàlẹ́kà tó fi fún mi rọ́bìkù mọ̀ rahma. ọlọ́run ní fúnfún yẹ tá a ṣe fún yín látọ̀dọ̀ ọlọ́run ọba yín nù àánú láti fi ṣe bí ó mọ̀ wọ́n pé ìṣe irú ẹni yìí kò sì yẹ ká ṣe bẹ́ẹ̀ fẹ́ nìyí o kódà gbà mí ẹni ó pààyàn ó tún lè jẹ́ bí iwa tó kàn wá bóyá ọmọ ọmọ àbúrò bàbá wa àbí ọmọ àbúrò bàbá wa òun náà ló tún wá pa bàbá wa tí wàá tún wá máa wò pé ọmọ bàbá alágbájá sì wá ni tí o pé kíní òun ó tún padà tí wá lọ bí pé ẹja wo kíní dáadáa o táwọn ẹbí ó padà tún máa ṣe pàdé lórí ẹ bàbá ní kán pa ẹni yìí náà ṣá mọ̀ pé ọmọ bàbá kíní sí ni o nínú bàbá rẹ náà sì ní dùn o òun náà ti wá yọ ọmọ búgbà o alẹ́ tún rí rí sí nǹkan fún pé wàláì níta sí wàá mọ̀ ìyẹn dáadáa la mọ̀ ọ́ mọ̀ bí ṣètánì ti lómi ọ̀rọ̀ yìí ṣẹ́yìn pẹ́lú mi mọ̀ ń jẹ́ ni eré ìwà mí ìtẹ́ ẹ̀rẹ́ tí látọ̀dọ̀ rẹ̀ sì bá lọ́wọ́ ẹ̀ ẹni rẹ̀ sí ni òun náà lè jẹ́ that moment ṣètọ́nù lè lò ó that moment òun náà lè mọ kò sí tí ò lè ṣẹlẹ̀ ṣíṣe yí àṣefirú àwọn àǹfààní yẹn lẹ àǹfààní tí ṣẹlẹ̀ àwa filẹ̀ yìí jàmọ́ ó wá dá àbí ò dá ó dá púpọ̀ ọlọ́run ní wa rahma lẹ́yìn ipa àfi ṣàánú bá òun ìkẹ́lá tó fi ṣe fún yín nítorí pé ìdí tó fi jẹ́ àánú ọlọ́run míì tó rè ẹ mọ òun níṣẹ́ ẹni ó pààyàn tá a pa padà nígbà apá padà wọn a kàn satisfy ìfẹ́nu wa ni ayé ẹ̀kọ́ jàmọ́ a kàn satisfy ìfẹ́nu kò sẹ́rẹ̀ mbẹ́ wọ́n ẹni ó pààyàn ta ni inú wa ò dùn kó ọkùnrin yẹn wa àmọ́ ọ sàn tán ṣe é pé owó tá a bá gbà lọ́wọ́ rẹ̀ owó tá a ń sọ́n ní lásìkò tá a wá is over 120 million naira tí ó sàn over how many million 120 million naira ni wọ́n ti owó ni lásìkò yìí ojú bá ń lọ ẹ̀rí tá a bá gbarú owó yóò ní tí ó wúlò fún àbí tí ò ní wúlò fún pé ó pa wá léèyàn lóòótọ́ àwọn èèyàn pé 120 million ọlọ́run ọmọ tó lè sọmọ lẹ́bí ìnìdá àánú kanú fáwa ọlọ́run tó wá ní wà rahma àánú nífẹ̀ẹ́ni tó tún pààyàn náà àánú ọlọ́run tó bò náà ní òtìmọ̀ pé ń jọ tóun náà ti pààyàn ti wò pé ẹ̀mí náà títọ́ ti dé mo tó náà bá padà tún bẹ̀ pé ṣẹ̀rí àṣì ni wọ́n lè mójú kúrò fún ọ tó bá tún mójú kúrò fún òun náà òun náà tún ní ò ẹwù bí ṣẹ̀dí àti mú ọ̀rọ̀ lọ sọ́tún tí ń ṣe kíni jama ti mú lọ ṣe sí ọlọ́run wá gbọ́rọ̀ ni lọ́bi pé ọlọ́run nípa mani ìtàdà bá àdàbà àlìkà ọlọ́run lẹ́yìn gbogbo ta wá wí yìí lẹ́yìn gbogbo bá ti sọ̀dájọ́ yìí lọ ta sọ̀dájọ́ yìí bọ̀ yìí ẹnikẹ́ni tó bá wa kọjá la ẹni ó pààyàn àti ni ẹ pa padà sẹ́rí ẹfẹ́ pápádà ẹ gbọ́dọ̀ kọjá là sẹ́rí táyì ní kọjá là ó dé tó bá pààyàn ń tó bá lòfin pààyàn ní kẹ́yìn ló ń lò ká ní pé lóòótọ́ lẹ́fẹ́ ṣe kíní ẹfẹ́ pápádà ẹ̀fẹ́ àjọkọ́ ní pé ìdájọ́ ọ̀nà òní wá lọ́wọ́ individual ìdájọ́ ọ̀nà òní wá pé ó ti parálé ìyàwó àlápọ̀ padà wá kọ́ àgbẹ́jọ́ lọ́dọ̀ ìjọba ìdájọ́ ìjọba ni ó wà á dájọ́ pé kí wọ́n ṣe kíní kí wọ́n pápadà àwọn olórí mùsùlùmí tí wọ́n tẹ̀ ní ṣẹ̀rí ọlọ́run tí wọ́n sì pápadà bẹ̀ ìṣẹ́rú yìí dẹ́ndánwò tí ó gbé ìdájọ́ òde mi kan pààyàn padà ọlọ́run ló mọ ẹni tán ti dájọ́ ọkú fún nàìjíríà yìí tí wọ́n yẹ pa wọ́n dì sí okú gọ́ọ̀nà wo ni ó sáyẹ̀nsì kálukú wá ń bẹ̀rù ara tá à ń sọnù
fo gbo ko ma da bi pe ni mo sign pe kan lo ni palagbaja ngba ta ba ti tele se dia ju para mo won won ti o mo dinu ilu ti e ba ti lu se dia gbogbo kan ile to ti wa fun isonu te nsa fun ona ti o fi ni bi sonu nbe bae gbe inale yo jo ba ko gangan lo ni e pa awon to lo ku ni won ya ri pe a fe pa eyan wa to bi jo ba ba fe gbe dajo ijo to wa pa eyan obe logun eni ni ni igbaya ni yun si fi koja sibo alkiyama o na be ba pa pada obe leyin lo o lo fi gun ohun na ni igbaya ko no le koja lo sibo alkiyama ke je pe ohun wa gun lobe eyin wa ndana sun ijo e ba ti ndana sun famani itada ba'da dhalika ti ko wonu be e ti koja la gbogbo kan ni sheria mi to si iji o ba yi kaluku ni ko popoju ko lokoju ko je ko mo wa ara re okuta lo je mo lori lo bi koja ni kiyama eyin na je ru okuta be mo na lagbari ko le mo bi ti se kini bi ti yiri re abo o je yan lokuta lori eyin wa lo le gbe acid eyin wa da si lara awa ni kilo de ebo na pa yan ati po na iro bo ti pa yo oni kini jama bele yin o ti pa pa na ijo o be pa yan o mo ni ni o ti bo la tori opsi e o ti mama ti bo keni oni le ku na ni gbogbo lo ni alaye nu o sori oto ni dajo eni o mama pa yan eni o mama pa yan lawun yi eni ti o mama pa yan kesi oto nti e so wa o tu wa mama o e wa be gbesan ona tan gba na la se kini ni sheria ni ki won ba ama ewo ba ti doju gbogbo e mu leji elomi ti o ba gbo sheria yi ti o mo ti sheria nwi ti o mo to fi olorun oba nwi injo ba gbo tan si wa si deru bi yo ama senu iyan si so fi olorun mi wa ile yin teyin ti jo nbe laye idajo teyin lo lori ara yin idajo ti o bo fi olorun mo rara ni ti o pe odaju te be mo le mo sheria ni ti eyin daju ju sheria lo e ni gbo bi kankan igbe ni keni to ba wa jiru laptop kan ma lo ni dana sun ko si benu ofin olorun e mo ye nte yi ti dana sun tori fonu e mo ye nte ti dana sun te data ya te dana sun nitori pe o lo re yowo lapo awon eyan ni bus stop e gbagbe awon odun kan tawon kan jade ta lawon kini kan yoruba ologun bayi ta lawon mu awon le awon mu awon apa yen e mo ye omo le ti won sun e wa mo ye elomi gan ti eso le ti won si paro le mo won si sun gbogbo ru eleyi ofin olorun ba ko ta ba n soro seri awon ni fi olorun gbogbo e ba won musulumi payan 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 na gbogbo e gbelu iso to olorun bo baba wa regulate e bayi ona to ma nabi adam o fi mo gbesan o ni agbara ona to ma nabi adam o fi mo gbesan yo se kini jama yo ni agbara o dabi mori kini e nikan o ni status yen ni mi kan mo ti ri ti aran ti ni adam o na wala sumo mi le mi o je to ni mo sa ko ni status mo awon ti won ma nso awon awon coach ti won fi ma nda wa la le bi se aye awon eyan oni to iwo ba ki lo bo ma re o e ma gbo o oni wo to ba lo mo okunrin ba ki lo fo ma re o o ma ri o gbodo wa ri po mo temi lo bi ni o se so ke se ya na ni o da ayo e ko eni buruku si ni agba ko si ni to ba se awon ate ni o ti won wa pari oro bi coach yen oni tori pe eko to n ko mo to won obirin ni bi eni okunrin to ba fi le ti re pe ge asaka ni e da ewu nkan iru ofin ba we ni ba me lu seria ah on so bo bi ni ko ja saka de ni ba me re pe eni ti o re pu re gan yo paro ko me re pu kini yo si se iwo ba le gan to ba so re para wa ja saka di ti e na to bi ni won ba lo bi ni me ronu mo toro ba ti di gbobi ni binu o si tan le se ti binu ba de so gbo ru eyin je pe ru nkan te wa fi nkora yin laarin ara yin re a wa de bi ofin olohun e wa mo wa bo le ti sa yo 40 fun ofin olohun abadanla olohun oba ti perfect ofin e olohun ni to ati gbo fin le eni ba pa yan e se kini e pa pada be ba fe saboju ku e saboju ku na dada e saboju ku te fi ma se le gun lola iwo na tan moju ku fu tola wo gba tan na iwo na satan
kódà bí ṣẹ̀dí àtúgbàdé ẹ bá tún fẹ́ ṣàbójúkú o pé owó tán rẹ̀ tààtún ní oṣù ẹgbẹ́ àtúyọ̀dá rẹ̀ ṣẹ̀dí àtúgbàdé láyé bó fi ọlọ́run bá wá ti wà rí ọlọ́run gbogbo táwọn lálẹ́ yìí fámẹ́nì ìtẹ́dà bá àdàdà lè káfà lọ́wọ́ àbáàbò ní àlíyìn ọlọ́run gbogbo ẹni tó bá wá kọjá là lẹ́yìn ta lálẹ́ yìí tó kọjá yè lẹ́yìn òfin ta gbélẹ̀ yìí fàlẹ́wò àbáàbò ọlọ́run ìjìyà ni ó jẹ tiẹ̀ ìjìyà ni ìjìyà lẹ́ta ẹnikẹ́ni ìléwọ́ aya yìí ẹwájú àwọn ẹ̀dẹ́ aya yìí kó àwọn kankan tó pọ̀ kò sínú ṣe pé àwọn kankan ti lọ́nu aya wọn àmọ́ ẹja máa mú àwọn àǹfààní bí aya yìí jáde àkọ́kọ́ ni pé àkọ́kọ́ mọ kíní kan káláàdì lófin yìí mọ́ àìní mọ́ ní ìṣọ́nà wọn bá wa tó ni ẹni bá pa yẹn pa padà ẹjá yẹn pa padà kú irọ́ o ẹ filẹ̀ mẹ́ ẹ ṣe kíni jama ẹ filẹ̀ mẹ́ sọ́lá àwọn tán nílà ká ìkan ní àwọn ọ̀tá islam wọ́n di pé láwọn agbáyé nísìnyí wọ́n ti ń sòfin nígbà pààyàn wọn ni wọ́n pa wọn máa ẹ má pààyàn máa wọ́n di bẹ́ẹ̀ àwọn wá ṣe báwọn gbẹ́dùn ṣẹ̀lẹ̀ àlọ́ àwọn wá wọ̀ àwọn wá ní ìgbìyàn pààyàn tá à ń banú jẹ́ pé ó diwa burú ńkà bàbá tó wá pa òun náà padà adínkù ló ń kà sínú ni àbá tún lékún àwọn wá gbé wá nígbè pé àmọ̀ tún dínkù sínú ó di mélòó òkú di méjì nù ṣe bí èèyàn kan ló pa yẹn abá tún ní ká pòun náà padà abá tún ti ń dòkú méjì nù kíni wọn ò bá mú a ní ẹgbẹ́nu yín sọ̀rọ̀ ẹsẹ̀ kíni jọ̀mọ́ ẹgbẹ́nu yín sọ̀rọ̀ àsọ́lọ́wọ́ wa wá máa ti wí aya tó tẹ̀lé aya ìbá kí àbá ọlọ́run wájú á mọ ìdí tó ṣe gbófin yìí lẹ̀ olùwà sọ pé ọlọ́ni wọ́lẹ́kùn fi kìsọ́s ọlọ́ni ṣe rí bí a ní ẹni bá pààyàn pa padà wọn ìdínkù ẹ̀mí kọ́ ní bẹ́ẹ̀mbẹ́ fún yín o hayato ìṣẹ̀mí ìrẹ́gán ní bẹ́ẹ̀mbẹ́ fún yín ẹ̀ dínkù sí i tí ó jẹ́ mọ́ pọ̀ sí gan lásán lọ́wọ́ lọ́fin tá a ṣe o ọlọ́ni àmẹ́yìn dẹ́ gbọ́ yé wọ́lẹ́kùn fi kìsọ́s hayato yá wúlí ẹgbà ẹ̀yọ́ nílẹ̀ akáyẹ lọ́rí mọ̀ pé òfin náà ṣì gan òfin nílẹ̀ fi máa pọ̀ sílẹ̀ fi ni máa dínkù nítorí pé ẹni bá ti mọ̀ pé tóun bá pààyàn wọ́n pa òun padà ǹjẹ́ yóò láyà tí lọ́ọ́ ní pààyàn àmọ́ ìjọ tó bá ti mọ̀ pé tóun bá pààyàn pátápátá ẹ̀ wọ́n ti òun mẹ́wọ́n apàyàn pa àbápàyàn ò ní pọ̀ ẹ lọ́wọ́ wà wọ́n lútání àwọn ní mọ́ ẹ̀wọ̀n wọn wá kún fáwọn apààyàn ìwà apànìyàn kò wá dínkù láwùjọ àfà ó rí ẹ̀ lamẹ́ríkà lójúmọ́ kan kẹmọ́ gbọ́ pé àwọn kan yìí mọ́ fúnra wọn ó rí ẹ̀ ìjọ tó bá miss lọ́jọ́ kan tí ẹ̀ gbọ́ nínú news wọn pẹ́ nìkan yìí mọ́ pààyàn ẹjọ́ kejì ẹ̀ gbọ́ bẹ́ẹ̀ gbọ́ láàánújọ́ méjì ọ̀sẹ̀ kan ò gbọ́dọ̀ lọ́kọ́ ẹ̀ mọ́ gbọ́ pé nìkan yìí mọ́ pààyàn because ó ti mọ̀ pé tóun bá yìí mọ́ pààyàn òun pa náà ni pátápátá ẹ̀ wọ́n gbóhùn lọ kọ́ọ̀tù tó bá jẹ kọ́ọ̀tù pátápátá ẹ̀ kí ló wọ́n ẹ̀dì sí ẹ̀wọ̀n ọba tó wá dénú ẹ̀wọ̀n yóò máa jẹun síjọba lọ́rùn yóò máa mú síjọba lọ́rùn fàájì tó ń lọ nínú ẹ̀wọ̀n fàájì ń lọ nínú ẹ̀wọ̀n kò kàn lè bọ́ta mọ́ni kò sí ní máa ti ń lọ́nu ayé mọ́ tán bọ́wọ́ ẹ̀ lè pa so kí ni ìyẹn jẹ́ kí eré ti killings kó pọ̀ nínú àwọn ìlú yẹn kẹ́ni mọ̀ pé àṣé àìpé làákà ètò ọmọ ànábì ádámọ̀ ni ó mú mọ ronú pé ìjọ táwọn bá ti ń pa ẹni ó pààyàn ẹ̀mí ṣe kínú ẹ̀mí ń dínkù sí àìgbàgbọ́ yóò fi ọlọ́run ọba ẹ̀mí ò dínkù sí ìtẹ́mi wọ́n fi gùn tálàáfíà ó fi bá gbogbo wa òun náà ni ẹni bá ti pààyàn ẹ ṣe kínú kíjọba ó papàdà ẹ̀dínjọ́ tí wọ́n bá fi pa bí méjì pa bí mẹ́ta ìwà pàdéyàn kí ni yóò ṣe jama dínkù ìbáwí gbọ́dọ̀ wà so tíṣẹ́ ní àbá gbénu ilé ìkalẹ̀ ìbáwí kálẹ̀ fi kọ́ọ̀bù ìbàjẹ́ àwọn èèyàn ni ìjọ tí àwọn èèyàn bá rí pé kò sẹ́ni tí ó bá wọn wí tí ò sí báwí kí ni ó kàn máa ṣẹlẹ̀ kálukú ó máa ṣe bí ó bá ti wú
eyi n koko jala koko ta koko mu nibi aya yi elekeji oni pe eni oni freedom to ba pa elekeji to ni freedom se ni ari ka se kini ka pa won pada lai ni so kini status won sira won se wo huru ni o iwon na ti pa huru mi won pa won pada eni ma wo pe ah lo to professor lo pa yan but eni ti professor pa shoemaker ni now aba ola ji ma pa professor to bi professor pa shoemaker lo le ji o pe kini je professor kini je emi ti nbe le ara professor na ko ni nbe le mi ko si pe a ni short status enikan eni yi to pa yan yi afa ni oni mimo ni o lola ni oni ku nla eni won pa yi ori na gan o lo si ni ko lowo aro tun wa ni sa ma pa elese meji nitori aro le ni ni o pe emi ti nbe lorun professor to pa yan afa gba to pa yan emi o na ni nbe lorun aro inta kan ni ni pe se huru lo na al hurru bil gini bil hurru al hurru bil madha bil hurru se pe njo aba le ni o ni freedom e to ni to ni freedom teru ba pa mo la bi nko se pe automatically eni o ju yan lo to ba pa yan gan ni pa ka ta pe ni ti o to eni o nisin ba ni ti professor ba pa eni ti o lese ti o ri ti o le rin to pa shoemaker ani o le pa professor na para ra ti shoemaker ba pa professor nko awon gan lo je bi ku o eni gan be wulo nu aye ju iwo lo ama bi ayin tin da ofin ru da yoro pa yin sofin ibi ayin tin do fin aba ti shoemaker ni ba pa professor ti shoemaker ba ra won lowo ka ba won lola ka ba won lo se lu kan tu duro seyin ti e na pe awa la ran o se gbe o e mo ya won were ton ti mu lona osu ni a were ton pa won eyan ti mo se bi were e ran ti awon ni o o wa la mo tan clifford dodge na o ngba ran mu bi were ni ti mo se nisi pa awon eyan won ba pa gbe lodo re gugun kan gugun ke eyan pa toma ni ana ba lodo re o si jewo pe o ba won ti mo pa yo ama gba ti o bi da pa awon lo selu la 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 meji nigeria case re gugu abi da ibi agbo mo nanu ibi agbo mo oni gba ta gbo mo gugu eleyi ofin tolorun gugu eleyi ofin dani ofin olorun ama tu wa wo pe al hurru bil hurri eh to olorun tun wa so pe al abdu bil abdi ayi be ko eru to ba pa yan ka pa eru na para masala kan wa jade la be o tawon fa wa gbe o injo eni oni freedom ba wa pa eru ko so pe al hurru bil hurri ki clear al abdu bil abdi o ti clear ti eru ba polowo o clear ba pa omo luabi o clear to te ni ba wa je huru omo luabi omo labi to won ni freedom injo ba wa pa eru cha pa won pada nitori eru mahallu khilaf ena oni mo ko lori yo awon mi duro si bi aya yi pe ah e mo ja gba pe toluwa wi ni pe al hurru bil kini wal abdu wal unsa pe toluwa wi ni pe eni oni freedom e pa fun oni freedom eru e pa tori eru obirin e pa tori awon alfa mi to ba awon mi na awon alfa wa ni ro awon lo suratul maida suratul al maida in Quran chapter 5 Quran chapter 5 ayah 45 igba to lohun fe gbe dajo iwa same dajo bo lohun mi lohun wa lo awal fa wa mi wa du ti gbolohun
Olúwa ni wa katabna alaihim fiha wa katabna alaykum assalam wa rahmatullah wa li anfadhi amr wa li qudrati wasim la bisni wa li haqqas fa man tasaddaqa fa huwa kafaratun la wa man lam yahkum bima ewo bi aya ni ewo baya na ti wa olorun ba Allah subhanahu wa ta'ala olorun ba ni wa katabna alaihim fiha olorun ni ta ko fun won be ni pe annan nafsa emi se mi ni eni ba ti gba emi e gba kini e gbe mi ti e na se pe olorun so nbe won pe emi eru abemi omo labi o je ka won ni ma mi duro ti pe ah anafsa bi nafsi ni kini loluwa wi so ti pa yan na a fe mo pe eru lo pa ni abi iwo fa eni o pa un emi ni nbe lorun re iwo to pa na mi ri o lo si awon alfa mi si ni bi aluhuru ba pa ala abidu a se kini a pa na pa aya ni wa lo si bi pe wal aina bil ain aya eni ba yo yan loju e se kini eyo na loju pada eni se yan le se ni mu o na e se ni kini e se le se ni mu pada eni o se yan le se leti to gba yan leti abo ge yan leti o na se kini e ge ti e pada eni o yo yan leyin o na se kini e yo leyin pada bolo ti to lonu e o bi aya na ka sare yan be un pelu ta so le kan bi aya ta koko bi ma keke wo loju kan aya wa ni pe faman ta so da ko bi ha bi Allah ni faman ta so da ko bi hi fa huwa kafaratun la Allah ni en ba wa le si sara re ya ogba mi loju lo to ma o yo la re Allah ni o ma je kini fun o ma je pa sere fun na o idi si ni pe seri aya kan wa nu alquran e ja ki aya ni fun ra wa o si pataki ka salaye re fun ra wa seri bi kini la fi ni afi ka gbagbo ye sharia ko se ti sharia fe ko wa ni bi awon alamori tan gbe yewo yi ni pe boya ka wa di odaju kale bi ka luku wa ti fe mo ro ko da po daju lo ye ka di iro ninu suratul nahl quran chapter 16 aya 126 Quran chapter 16 aya 126 an pada bo wa bi ati lo ama bi akiu de nbe un pe chori ka moju ku fun ra wa un o gangan ni koko because to ba gba yan loju oyi al ainu bil ain to lo ba wi o pe ni ba se yin le se loju e se le se pada sori e se le se pada de de ru bo ti se e le se loju o bodo koja be ka ni blow lo fun o loju loju ga iwo nu o bodo gba ni blow ju koju o se kini koju o ga lo ka si le yo kan lo gba oloju bi ga yo kan ni won nu gba to ba lo gba ni e meji o ti koja la se gbe nkan de Allah wallahi subhanahu wa ta'ala 126 o jire baba oluwa ni wa inna aqabtum fa'atu Olorun ni pe ba fe daya je nikan e fe gbesan lare nikan Olorun ni fa'aqibu bimithli ma'uqibtum bi iru jiya ta fi je yin dede ruwe oni ko se pada e ka fu on gba ti seyi a lo le gba ti e pada ama dede bo ti gba o leti oni o gba e da sa le ri bi won dede o ah e da o mo o ya ka marun gba o leti abi seyi ani o gbodo yaju ika marun lo to o ya ka gba o leti gba iwo kan sun mo pada ni wo kan fun ni gba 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 melo ni wo gba o da na waju olorun
o se kila pe jama alain bi alain en gba gba loju ka gboju wa pada bo ti gba o loju mo oni o gba mo o wa gba o loju bi oju re owu ama o yo mi igba ti wo gba ti e pada bi oju re ga osu kan keri na osu kan ko ti se kini jama o ti koja la e wa ni se de asi pada wa so pa yaya yi won yi pe wa in sabartum Allah ni shawari wala in sabartum eh eni ba fi ya kan je yin e fi dede ya ni je pada Allah ni se ri ke wa se suru ohun lo mo lore fa won ni suru tori pe ni bi suru yen lo ti ni koja ye re ni bi suru do ba se lo ti ni se kini jama gba ka gbagbo ye seri alo le gbesan eni ba gba o leti gbesan lodo re eni gba o loju o le gbesan eni o yo eloyin o le gbesan ama seri a ni dede bo ti gba o loju mo lo se le gba esan mo to ba gba eleti le kan ekan na ni ti e nje o ba ti di po gba le meji okoja la bo ba gba o loju toju ti e dami ti wona o ba gba ti e pada ko gbodo koja pe ti e no dami to ba ile koja pe ti e dami oju re wa wu o wa tun dana je ose kan ko tun ri na o ti koja la eyan fu onko ikolo fu o iwo yi en forun ese golo ngba mo eyan ara on gba ya iwo fun lo loju ese golo gba mo lolo je ni ke e o gbodo je pe fa akibu bi misili ma uqibu tumbi dede nta se fun yin ni e se pada ko gbodo le yi ti o fi le yo ya diku ni loluwa se ni se nbe kan la mole fun yin wala in sabartum fa huwa khairun lis-sabirin pe amante ba de wa ni se su eyi o lo lori julo fa won to ba se kini jama na se su imo lati lo ni pe a lo ri mu aya yi wa latara pa fe fi se ri awon alfa ti won ni ti alo huru ba pa ala abidi in to lohun ba so no suratul maida ni pe wa katabna alayhim fiha anna nafsa bigini bin nafs nabi ora nabi na sallallahu alaihi wasallam anabi ni la yahillu damu mar'in muslim anabi ni ko to ka teje omo niyan to je muslimi kan le illa bi ihda fala abita bari popo si nkan yo kan lo kan meta kan afayibu zani eni o ti loko le abo ti laya le abo ti loko ri o ti laya ri o wa toko re wa kora won ni o koko ni oluko oko ni wa nigba na kini wa gun o wa lo re se zina olorun lo dara ku hadith ni wa ni wa nafs bimaga min nafs eni ba ti gbemi kan gbemi ti e na se o ri pe nbe o won wule ni omo lu abi omo labi abi emi emi le ni je but awon mi mo wa alfa abi o ti aya ti be o igbo lohun ti yan ibe to ba ti ma se ni bi al hurru bil gani wal abidu wale onsa ama wallahu ta'ala a'lam hadith kan wan be dawa alfa kan mo be fi seri awon alfa kan le le pa omo labi tori eru wan ni annabi ni la yuqtalu hurrun bi abdi wa huwa hadithun da'if se bi seri bi oro yi lo fi sile pe a fi le bi mo ti se so bakana obìnrin bá pa obìnrin ẹgbẹ́ rẹ̀ alẹ́ pa òun náà padà táwọn tó lòkú bá agree pé àwọn fẹ́ pa ẹni ó pa òye a sì ní wo pé obìnrin tó pààyàn yìí medical doctor ni òun wúlò fún wa obìnrin tó pa yìí òun kíní kan ni àwa yẹpẹrẹ òun òun ò jámọ̀ kankan sẹ́yìn àríyọ níjẹ́ kò jámọ̀ kankan obìnrin lóbìnrin jọ jẹ́síra wọn àwọn àlùfáà wa gbé masala yẹ̀wò pé tọ bóbìnrin bá pa ọkùnrin àbí kani ọkùnrin pa tóbìnrin bá pa ọkùnrin mi bá bí àwọn láwọ pa para
nigba ba epo to ba po obirin egbe re won ni won pa o bo obirin ba pa okunrin na o leto kan se kini papa to bokunrin ba wa pa obirin ko se pe bi ti ipo ti se ri agbokunrin si ni pe bi a ba tin robirin meji okunrin yo kan se kini o kon bayi ibe na won alfa mi ni ah bokunrin ba pa obirin akunye ka pa ba ya ni ti fe jorun nitori an o sabi ni kini Amanda ti wa ri ri pa nabi Muhammad sallallahu alaihi wasallam anabi ti ni wo pa okunrin kan ri ngba to fi okuta nla meji kan pa amen to pa obirin kan gbo okuta nla kan pa eni leni ropo ye ibele ka wa fa mi bo pe a je pe imejeji na o lo pelu elura won ebi ko sibo okunrin le ti pa obirin jo na ta nabi si ni ki wo pa o definitely idajo ni o ma wa be do a mi argue re pe se bi yahudi le ni o ke se muslimi yahudi ni fa ala kula yahudi ni yahudi ko okunrin ni abi se ngbo ti jo okunrin okunrin lo na je amanjo na lara ta wa winu ona ti okunrin yahudi yen gba fi pa obirin jo na la nabi ni ki won gba fi pa o na bo ti ma pata nla meji to fi tan ori yi ohun to je ori re mo be na la nabi ni e gbokuta nla meji una e fi sori ti e na be ta fi so pe ona ti kini un ba gba wa ohun la wa no mo la wa no mo gbe wa olorun ko sa fun eni kokan ni agboye oro re se wa ri abojuku o ta wa wi le kan e ja to clarify kankan be inu awon ta gboro gboye nu aya mo se gba ya gbo wa pe faman ufiya lahu min akhi shay'un fattiba'un fi ma bil ma'ruf inje iyi ti sheria mu wa ni pe mojuku o ke gba diya inje yo to wa le mojuku o lai ni gba nkankan be ni a le mojuku o lai ni gba nkankan a je pe ase category meta ni ipaniyan nu eni ba paniyan idajo ni pe akoko e le pa pada ti gbogbo awon to loku ba agree pe awon fe pa eni o pa gbogbo awon eni awon ikeji baba ile ti ri disagreement wa pe eyan kan lo disagree laarin won pe ah emi o pa eni yi o mi ka pa sele ale le pa mo e pada wa sibo adiya o satana awa tun wa wo pe o da o tun awon tun wa to joko laara won pe e ja moju ko fun yan jare duri oju sanu e o mo se so wole ni mo ni o mo tun le se si ese won tun le moju ko yan yan awa lo re boya kan lo so lo tun ba koro ni ah ngbo olohun so awon oro kan bo olohun ba tenu mo kini kan wa anta afu aqrabu littaqwa olohun ni se ri ki nkan se le ke mo moju ko fun ra yin iyan lo su mo be wo olohun duro e dakun e ja lo keko ala moju ko fun ra wa e wa duru bi ta wa fa tun soro ide yi eni o paya to mama paya fa se ri atu gba laye pe e tun le moju ku fun yenu eni be ta ku ka wa so pe ni ti o mo mo paya iyan pa olomo iyan pa wa ba re oro kan wa kan se bi oro e sira yin gbo ko ma wa le moju ku fun ah ah inu de to be aya kan nu ibo minu alquran nu suratu taghabun oluwa ni wa in ta'fu wa tasfa'u wa taghfiru e bo ti kale olo ni boro ba sele be ba le moju ku fura yin one wa tasfa'u te moju ku ni to yeye wa taghfiru te fori je ni e go lo be ta yi kan ni tu ta'fu tasfa'u taghfiru lo to aya mi amo gbogbo e na ti se kini in si n wonu emojuku emojuku o de ba le emojuku yi fa inna allaha ghafurur rahim pe gaju daju olohun oba ti ma n fori jiyan ni o ba fori jiyan tan yo tun wa ke eni to fori jin yo tun wa ke eni wo yo ke eni to fori jin e oluwa da kun si wa lenu ti o mo na ti mi ma ba gbojuku fa won yi allah nibi kanu alquran wa ni pe fa man afa wa aslah fa ajruhu ala allah eni ga ni to ba le moju ku o fe ni o se to si sa tun se e sa re nbe lodo olohun e da kun bo wa ni
ta ba ni ma ko ti wu awon aya bayi lori eni o pa yan dapo eni ti o wa pa olomo ko pa oloko ko pa olaya ko pa ebi re ko make attempt ati pa yan e wa jo sira yin gbo ko si ma le labojuko o si pira re musulmi olorun si ntenu mo fun wa pe ami e mojuko fora yin olori e wa ya te akele kan na ibe olorun e ba yo yin ni eye pada e ba gba yin loju e gba pada e ba gba so pe fa ina aqabtum fa aqibu bi ithli ma uqibtum bi ebe yan kan se aburuka fun yin e wa be gbesan dede to se o pada wa ni ama wala in sabartum seri ke de se suru ke ma gbesan fa huwa khairun lis sabiri nto disi lori fa won to ba ma se suru no nto lori fa won ti won ba ma se suru ni jamaa wal fa wa mu nbe pe a ma mu dupo ama a mu dupo wa leko a ma sa mu dupo fe lese a sa mu dupo fo daran a sa mu dupo fa payan ta ba mo pe amojuku wa yo lore fun ta ba ri pe amojuku wa yo tun se ta ba ri pe amojuku ta ba se fun yo je dada fun na pe duwe eni o payan ta fe mojuku fun awo eniyan a lo re wo tarikh o to yi a lo re ku itan gbe si aye re bo ti gun to pe ah injo eni tin lole aye a gbo pupa yan ri a se kini a gbo pupa yan ri ah eni wa towo re wa ah o mo mo lo to ama bi shitani lo ni abi nkan so polo re gba yen ni abi ka tun wa wo igba ti nkan ni sele igbiyanju wo lo un na ti se se mo lo to pa yan se mo pa yan tan so tun se se pe mo pa na ni ah abi mo pa yan ta wa to na ro pojo ah kila ina wa ri bayi ah on sa ni mo to se mi e mo awa ri pe ohun na so ba ohun na o fi a o sa fi han pe nu ohun ba je pe ru e wa la todo to ohun lu awa ta ma mo ju ko fun so a ma ma ru kan be so e pe iru awon won yi amojuko da fun lo eni ba ama awon eyan kan be amojuku o da fun o kodà te ba mojuku o fun e tun ma gbese lori amojuku yin eni o payan o payan tan o tun an gba pa ah o ma wo payan ni e wo pa na ni ani ko ma lo sali ti ama kale mo ma ja kare a ma pa pada e ba pa mi ju be lo ki lo be sele ah nju e ba mojuku o fun ru eni be e ran ni mo lowo tori pe to ba ti ku o ni bi eyi o tan yo tun yo tun elomi o tun se lola yo si tun pa yo na yo tun yo ma pa yan kaakiri nitori pe eyi to se yi ko mo ni kini o ma laida so idi niyan awon eyan kan wa wa be o le ma je ko pa yan na ta ba ri lawon eyan kan ba wa awon awa kan awa n reti pe oke o ti mu wa yi je lo fe se awa ri pe ngba tun wa ti o da tan ajo wa po ti lo bi ah eh ma pe ti mo se o da lo bi abe se wa ko alaye mi re o lo bi bi ti lo kiri o bi won na ba je ni re emi re gbodo gbodo iru awon eyan ba o awon ta ma mo dupo fun ama ti o ba je be ai mo dupo fun yan o kali mo pe a mo dupo na o tun ni kini jama o le ko o ní kí la pé jàmá o lẹkọ ọlọrun dákun mọṣá fún adé agbóye ọrọ rẹ ọlọrun sì ṣe àlékún dáadáa ó ṣe fún ẹnìkan tán wa bákan náà a tó wá di kíní kan mú bí àyà yìí ìyẹn àyà tó tẹlé tó lu wá ti ní wàlà kún fílẹ kẹsọ ṣe àyà tó ń ya olè àlùbá mi là àlùlákùn tàkùn. wàlà kún fílẹ kẹsọ ṣe àyà tó ń ya. Ọlọ́run nígbà tó ta gbé lẹ̀ yìí báwọn kìfì ní ti padà ń sẹ́lẹ̀ ẹ̀fún wa lé ní ọlọ́run ní tán sọnù òní bẹ́ẹ̀ ṣẹ̀yà yóò pé ẹ̀yìn gbà tí yẹn pààyàn táwọn ń dárú pẹ́mi kan bọ́ láàrin wa
o tun wa ni apa ni na pada emi npo si ni abemi nkiri seri ani awon to ngba wi bi oro yi ni ya ulil albab emi ni la kai eyan ojogbo olodun ni walakum fil qisasi haya olodun ni ni bi pe nikan pa yin le yen papada o isemi gan ni bembe fun omo ni ama ya ulil albab eyan ni la kai ni o ibe wa di kini kan mu bi aya npe bi se ri o ti ma soro ngba ni ina nu ti o le mo yi opolopo ti agbe ba kan ora fo ru opolo tawon ibo ngbe ka kini si opolo to ye ko wa satihi opolo ti o jindo to ba fi wo pe eni ba pa yen pa pada oku wa ndi melo se to mo ma sonu oku po sinu ta ba tun ni a ma se be po eni ba laro jile o mo pe ah se ni atun ni epo pada looto eyin o jo poku po si ni ame ti fi dena aimo yi oku ti o pada po bi gba ta fi emi eyo kan save millions emi ni because eyan kan pa eyan kan awa pa pada to ba ti pa pada gbogbo millions awon eyan to ku to ba be niru wa be lemi eru o ma ba won na pe eh be yan ba ile pa yan bi won ti wo ma je pare seyan amodo te ba ti pa pada te wa ni tori pe be je ke mi kan o tun lo tele mi keji ko ma di pe mi ndi meji olodun ni ko ye yin ni egberu emi o tun pada tele mi eyo kan yen because pe yan kan ba pa yan de pa pada koda nu ebi re nu le bi won awon na le na won tun pa nu ebi je na e pada ta won yo ma se kini wo kan ma para won then ohun to pa yan te ba pa pada ti o ba di ebi se bi ohun gan fun ara re to ba se yi ohun to se gbe kini yo tun sele o la se ma won lu tan tin so kini la se mu ru awon lu fi sakoju yo e lo won go lu won ani jo wo ni won report we nikan pa ile kan America se njo wo ani bi won ma ba de alawon student mo pa mo yi mo pa ti sa won gba ti legalize pe to ba ti le sawon bi edu kan won fun license pe won na le neighbor awon eni o kan ma ri lojiti na ni won kan bi na ni o kan wa moto lo kan wa moto o se bi moto gba moto e gidi gidi bi o si dija o yo pe ni ori eda ru ni pe o si yomo na gbi o yin ba o pa na nu o si mo pe worst case awon ba fa lo fa bo pata pata e won ju won se won to ba tun wa mejo abo si ro dada pelu awon ofin jagun jagun ton lo e won re gan tun le lojo na kan le fun ni 5 years lo bi aspe ko si to perfect to tun ti sheria mo so ndo ta ba ri pe sheria mo kini kan wa a wa gbagbo yin tin be labi ofin olodun to lowo ba fi gbe wa be o le ma je bi oro yi ni bi e ni oro ma sare ma fo opolo opolo re ti o pe ma sare ma fi doro lowo ba nu yi to bi ma te bi gbe bi oro lowo ba ni o yanju koko te bi sira re pe boya wo loro re o oro re o lojuju Allah basa fun ana gbo yoro e wa la yin ta se lo ni ogun ala yin ta se jama akan tu aya yin ni o akan se kin mu pe akan tu aya yin tafsiri aya yin la kan se ona pass fe pe lenu e because o didi masala tan o ni oro iyan pa yan iyan kan yan la pa yan kan yan lese koda odidi babu ninu tira an pe ni fiqe jinayat idajo pe an koja la sira wa mo gbe nikan lu mo gbe nikan kese mo yu enikan loju mo ge mo fun enikan lu eyin re yo o fi wan de level an pa yan se je o tun ma pin so mo mo pa yin na lo qatul amd se ko mama ama o fe jo ko mama yo ni shibul amd se alqatlu khata to pe mistake ni o ti e mama ko jo ko mama yin wa moto ti e lo jeje ni o ma kan se ko si lenu ninu sharia opa yan na ni gbogbo e lo ni dajo idajo won si yato gbogbo ta wi o ni dajo idajo won se kini jama o yato to ala boyun to do yun sinu ofun pa oyun nu re baje kini dajo re gbogbo e kini lo ni dajo ni sharia alaboyun ofun pa otisubu osubulule omo nu re omo ku manu oni dajo nu sharia gbogbo kan in islam fi le laida laida si
ko salai ma to ti gbo awon kan ta need mi sai wa so la fini amama so eleyi ka ma ro pe o da bi pe pelu ta so yi ati wa need ati nemo to kun ai nemo to kun akan pa case wa lori idajo yi ni bi ma si idajo yi gbo oluwa ti la nkan re le ni wa ko a latari awon aya meti meta ta ke fara to ibi la du'a bi wa yumani wa karamihi wa izi fa an yazidani wa iyyakum ilman nafi'an wa rizqan wasi'an tayyiban wa amalan mutaqabbala wa shifaan min kulli da' adallahu allah subhanahu wa ta'ala bi manni wa karamihi wa izi wa fadlik an yazidani wa iyyakum ilman nafi'an wa rizqan tayyiban wa amalan mutaqabbala wa shifaan min kulli da' tayyib an yusha سؤال واحد اثنان ثلاثة كبيري متعو أربعة طب أمان إجاب يسر ati yanju eyun lepa dede to ba fi pa yan o na ni kini o na ni wo fi pa pa now amma chu fa amma za ni ori run bo lati place so o kagun ya ki mai ke o da won lo ba si le jibo le lo ni ya to le ba le e o si gbo ike di mai ke o lo o ba je o e ko gbe ni e lo le wo ha wo gan iskal kan lo se le jona e lo ri wa ko me pa to e bo la ti mo bi owo wa ta ba nke lo ona meta ni emma ka gbe otun ba iku si na la gbele ra won e mo ka wa gbe lori dede owo bayi a se gbe sibe aya wa oye iyo je melo ala koko elekeji ka mo wo wa ka gbe sibe oro wa bi o de ona melo eleketa ka mo wo wa ka mo lo sibi ipopa wa bayi o de melo ona mete ta ta mo gba fun bi owo lori owo nu mo la wa gbe si o le je dede bayi o le je dede bayi awon fami na fi owo si awon ko kan lo koja be idodo iyo ni o leri olorun taara to ai si ma si telo mi ma si do wa gbe lo si iwa lo fe gbe saya iwa gbe lo si ni ona run bayi olorun sa nu wa o le si ni si ni be now so much pa jumbu kuro je dum okay yo mo sala mo na so ji tama tata ama za ko tolu kudan oni eni ba pa yin awon malebi eni tan pa wa panupo pe a fe pa eni to pa eyan wa ni a pa eyan wa lori eri ijoba leyin awa do plan awa lawon modupo oni ru eni bayi kini dajo ibu se si bayi akoko olohun ko sa le kun agboye fun ni kokan wa ko sa le ko kokan wa ijoba to ba danu eleyi wo odara ni won waju olohun olohun si mo bi o ti advocacy olohun lo se kini jama to se advocacy because ofin ni pe ka wa gbejo lo so do lori islam olori musulmi bo lori na ba ti wa de pe o tun gbagbe tele o tun gbagbo de
wa tọlọ wa bo do mo lo ni fi se ni jo gbe ni akiya ama won to lo ku o bo do mu da jo so wa ara won kan wa nigba ti jo bo ti ba won pa awon o se kinu awon o se pa fun ara won awon na to wa yo kele kele leyin awon na to wa la won pa ilu eleyi o ko lati o so ti won ni pe lasiko anabi sallallahu alaihi wasallam awon eyan ma fi dajo sa anabi le gege bi oloyi so awon na a fi dajo so lori le lo olori ni ko wa beru olorun lori awon tin be labe re eni o pa yan na to na to wa ma lori se ru awon onalumo koro yi kan le moju ko fo won e bo ba ri bi je lo laye oyinde mo re o ma nta fa soke baba aye o ri o toru se kini owo to lo gba to nda leyin oyin tara re olorun ba subhanahu wa ta'ala nbe ni mi aye fun ti o pada wa yedu are bakan na ni pe ngba mi a to wa ni so pe pe olori sabusi because case won pa yan olori o se wadi ke kan se pe eyin kan dere ko ra yin jo e wa ni aye kan ku e wa lagbaja lo pa e gboro le ni evidence ti o prove pe olo se kini looto olopa boya won witness ni boyo na lo je ri bo le pe ah looto mi mo pa alaji mi mo pa kini gan eh po ko je ri be e ri witness e wa be tan ayin tan e wa le lo re mu CCTV camera boya bi oye ah CCTV camera ti o ti gbe eru yi wa kan bi se isti'ana ni ko se ti se ni o gba le tan yanyan ti e mo di ini ni pe ninu jamba to ma nabi adam an se fura won leni awon kini camera yi won tun ti fabricate e tege o tun ti wa mu fabrica bi pe o ri are to gbe bo dani bayi o ba o ki bu mu ti a ri bon application kan boya awon iPhone lo polowo e fun lori app pe ki wa download e awon aso o wa ya bi e boya photo editor ti ma gbagbe okunrin kan o n du oti e obirin kan aye mi lo wa bi o n wa bi kan sa wa nu bi sinu awon mejeji ikeji bi anu gbo kan lo wa olorun lo mo video editor won ti ora ko won ti ora ko ti dede enu mo image re nikan an de ora ko ti e bayi an de ko ti e bayi o ko ti e tan o de pa gbogbo ti a je ko jo pa won ko ti e o si pare o si gbe si waju okunrin ni waju moto bembe o si gbo okunrin si ayin re ti e pe e se bi nbe waju okunrin okunrin e si dimu leyin won si jo n lo mo ra won ni a si perfect e be to kan wa se ndi iru photo be si oko obirin kini yo so kini yo so jama yo ni yawo nya le ni ta ba ba so pe e se si ka mo lowo kini mo ri bayi ni mo ri bayi ni mo ri ni wa ni kini ori o wa gbe picture ya ni iti mo ri re eni to nu ba ke ah ah yara ofu ni yara ofu ko si nto fe gbe gba lo to ah abayi ka mo re and then mo ta ra re video photo editor video editor won ti edit e that is why ibe on nurse tun re gbogbo e na forensic na tun wa forensic analysis to wa je pe ronan lo tun pa o tun gbe lo si forensic analysis to ali forensic analysis na e nikan no tun so ko di system to na kan ba tun penetrate e in ti o ri o tun so pe kinu o tun le lohun ri ni se ri a se gbogbo ru nkan to ba ti ri ba hun se ri a mo ti o se pa e so no just pe eyan kan pa yan jobo wa gba a ni sari so pe jo ba sabu si anda yo pe ijoba lo o lo wo kini kan leyin awon na gbodo verify because ki se gbogbo e to ba ti claim pe a sabosi fun na lati sabosi fun abo ma nabi adam ko o ma nabi adam se gbe ta ba paro mo ya ni paro mo ni sisi ko se bayi se ati we mo ti e na afanu olohun o ti bara re be ti e ko paro mo to pe ati we re mo o ma wo re pe ayi sisi amo awon ti o si to mo po si o amo ni surrounding re ai mo yeru e o je to awon obirin subhanallah inna lillahi wa inna ilaihi rajiun se kini kan be to bi ni won to ba sora re to bi ni ma be ba ti e je won mo bo ti se se ko bi ni paro mo e ni se po rape o so ri ka to re jo ni so ni court pe je be so lo o jare o je bi o ko gbe ona won o ko lo ju ese won na ona ri man die si be odun me ni o le mo be me ko mo gba be wa se jo won se wa mo be re iwadi to ba
to ba ko lo re ti bo ko mi sun ni time yen tan se test fun tan ni pe okay kankan penetrate e lo to to ni won ni bu lo ti be we lo afi ko lo nko lo nsa nu wa abu bi ni to wo wa le to ti ko fun ni kan to ti mi kan to de kan na to ya so ma le lorun to ju to bo to po gbogbo e to ku bere si ande abi to patani kan pa to pa ri egba mi o egba mi o afa fe re pin egba mi egba mi o eyin mejeji ni kan na ba nu ile na ta lo le gba ta lo le gberi re je ko fo lo bura ko fa nabi kun to ti o tun koja la so e ko ko fa nabi bura o wa fo lo bura to wa fa nabi kun koda awon alasumo re o ko ma ni pe ah olohun sa nu wa ni eni do lo mi ni de won ba la le trust eyan o to si ni o to ni o to la le to e wa te ba accuse enikan pe o se zina iwo ba mu le gberi re je iwo ba mu de le gbe ni obirin je pe looto ni won se zina pelu e bo ba je ti po laye iro ti po tawon yan pa mara won so to wa bara re be to omo be lo fun ara ni o so bi joba ba le nikan nu payan ti joba o ba gba lowo re boye evidence won o mo na loko so agboro wa eri to se kini jama to mo na loko wo fun gba won kan yi na lawon yan to dogbon si e wo kini ndle test abi lawon mo se pe be wa eje se je won bara won eje won bara won ayo e gan dna dna abi dna tan se ka kiri won se pe o la re bi mura won lo ni sin nisin njo mo pe obirin to ba mo pohun se be lo to o tun wa le lo dogbon pe dipite se lo le se test pe emi atoko mi odo yin la mo e mo te re ri o nte si godo ri re o ilo lowo yin ke so 20 million lowo yin o pari iwo ko nanamu ni o so po mo pa wa ti weje o si de o si wa wo e mi resort tan ba gbe le o lowo ni abe mo ni emi ati nta lo se test a se ni o si le mo lo ka para wa a ba si para de o si gbe resort le wa lo pin tawon ri leleyi o abi be ko ni jama ah ah sori olodun nikan ni o se seduce to ba tun wa ropo tun gbe o tun wa mu yawo re oke wo a ni dun ya yin kanu lati lo ri si e si de kanu e si de be an olodun nikan la seduce yawo re si de be bia yawo re olodun wa se o na to wa ah on apere ko lo lambe lara re o tun wa lewa o ni gbogbo e bo kan don ni o de dodon won e de je se da se si yen agbe ni na bo se lo aba yin ro si wo pe to ko da oni lo mo pe ki lo ni le ba le mo da resort ti yawo re fe ni won gbe ni lowo won ro si ri okay o da bi kini wa perfect interline to si mi na to ba tun mo da oko gan so lo ba on plan be resort yen to ba tali eni ko tali alo mo bi ni se mo fe le ko ni ki na won ya bo si won awon yo mo se fun awon mo e se re se nda o lo to test igba resort ba ti jade omo to pe o lo jo baba re kale yi won si ni ko bara won mo ah o lo jo yi e o jo ni o ni test awon resort test so pe o nko lo bi baba lo si mo to lo ri plan pelu so ti se ri a o ba gba won kan se ri a mo ti so won se ri a mo pe abo si eyan o ma na bi adama o ma nabi adam ah afa musu ma nabi adam ba be se amo ka paro mara wa amo ka o amo oro to ye pe bo ti ora mo re a si karamo re bi pe ba karamo re tan pe ni gbadawa ri pe ah o si karamo kini bo se bi oju bayi lo ni ko si si ko si ju be lo o ma nabi adam ara ko dan ko ma fi so re so ni ko kan ona ko si gba fun wa toy se o ti dele fadal sha okay ajo nin ala ma sa fun wa ni agbo yoro re ani oko ati yawo don se business papo pe oko wa ku bo ni won ti se gogun re ona nda ko fun wa ni agbo yoro re akoko oko ati yawo inu awon mistake ta mo se laye lo ni on ni a jo dowo business ipo a le so di business a le jo so ama e mo da po ni da po ti o ni se ti o ni se yanju en ti ma ti di awon mi ba ni emi na mo ni en to ko mi ba ni emi na mo ni seri atolo ko de lo ki fun ra yi won
seri ati ara yin en to ni kaluku ba ni obodo ba defined e jo fe sowo iru bawo le se jo si se wo yawo na invest ni abo partner so inu ko je investor bi ara ta na se le je investor abi ko je partner bara ta na se le je partner se pe tin ba ni tin ba da business kale tin mo lawon investors mo da business kale mo lawon to partner pelu mi abi mo awon to won ra share abi be ko indo ti ton ba de yo dun yanju abi o ni dun yanju yo dun yanju boko ati yawo na se gbodo se bara won dun po ni bara ba fe se business papo se investor ni o ni abi partner so ndo titi tan ba de wa kokko jo yanju ara won kani investor ni yawo aboko ni investor inu lowo to fi invest wa yo le kani partner ni ina partner ni lori wa yo le eyin to ba wa ku nle tan ba ti jo yo n to je to yen tan ori e ni won ma wa pin ogun le lori eyin ta be pin ogun le lori yen iyawo na gboro wa gba eto ti e tan ba lo mo 1 over 8 iyawo gba kasi ni yawo meta lo ni meji lo ni merin lo ni awon mere ni na jo ni 1 over 8 e ri gboro so bu pe eh bo ti be ya ti won na jo ni business won lati dashi meji e le ko daji iro wa mo ko daji tori pe mi mo lowo mi ni se de o daru e ma daru emi ege bi oko mo ko daji yes tori pa jo ni business investor ni mi ni o eh kini kan ni mi ni o eh kini kan ni mi share mo ra ni o ma gbo share mi pada in to ba wa ku le ninu to je ti yawo mi a tu jo pin iyawo ni mi eh toko mi o gba ti ere pada in to ba ku le a tun do pin se ri o daru e ma daru mo se ya lo e si ma daru mara yin mo ru ko na yin bayi so a ko daru ama laye lo ni e ma ri we oko ti yawo e ma gbo joint account in je be o wa do da gbogbo e ko tan so ni ti wa lati mo wa koko to ku gan ni in jo ko ba lo be ni yawo le keji wa da gbo ti wa la ah wo wa dojo ni business yen ni o wa lo fowo mi fe yawo owo re ko lo mi fe yawo oni koni ka lu so do re ni ototo so wo bi na to ba ti mo pe in te mi ri o ba gbe mo si in to si le pari mo bere re je mo je to okunrin to ba ti je muslimi o lanfani ko fe meji o lanfani ko fe melo meta o si lanfani ko fe melo merin so do to ba gbo lu lo to ba ti mo pe koni ti olorun pe koni po nawo lori oko re ko wa ni koni fele keji o wa ni a mo de fowo toju e mo fowo ah mo fowo toju e o ni kan mo fowo ba lu pa to wa fowo ba lu nko i wa ni ko ma se le aye to lorun ba ni ko se yo se mo na iwo to ba ti mo pe owo re to ba lu yo ba de jondo ti o ba fe mi ma wu le fowo ba lu fo si ba lu so ko na ti mo pe o si lo bi mo lo jo ti o ba se mi yo le se mi then awon ija kan be tawon bi ni mo nja ti o si ja awa mo de ba diya gan mo de ba eh o ba diya fine la olorun send us olori do ma ta wa do ndiya yen o ti para wa lowo lowo o ti so ri pe wa to wa loko tubo do to wa fe lo mi ari mo woro bi ni kan oko re fe yawo mi bi ju wa to ko pe mi o ni problem ke fe lo mi o amọ iru gbe saye tin mi ati n gbo ta du lo yen eyin ati e na gbodo kokko jo lo ah yo iru gbe saye o igba ta ni moto ta do fe se ni kaaki ayen ni ah moto bi meta won ti ni nisin e wa pale mo gugu enle iwa ati e na kokko jo ma rin kaaki igboro na fun bi odun merin ta fi rin yen ko to ara ka to se je ana lo si so yun na to ni ati do bere gbe si aye yin wa ri moto lo mo wa tin lo moto le ninu mo wa fe yawo mi ju gbadun moto ti asiko tolorun n denu ama iwo na mo polo won bo ni je owe awon bini o de mo kini kan ni e ma de tan yin se ro bini to ye pe gba ta ti ni to ba wa ro fun e ai gba gbe won o eyi ta pada ni nigba to la ba de a ma n fe na won lo to amo ni bi ta ma gbe won si o bo ta ba ti ran ti jo ti yen ba wa jiya pe ah obini to le ba mi fara da de bayi ai gba gbe won bon ogoro obirin to kun ni ba ti fe oko re ba ti be fe lo mi ba yo da wa la le ti ra le lorun olorun da ko sa mi lo ko ko sa le ko wa mi ko allah ta'ala abilu wa qala masha sha le ko la fa na o ti ta ba
So come on, see joint account, a joint account to as he shall call that one. Anyway, salamu alaikum. Please, I have a question. When you are making dhikr after salah, you will say subhanallah, alhamdulillah, Allahu akbar at the same time, 33 times or separately. Lost it to Koda, or the party discussing one must ally. Yani to Umdatul Ahkam. Awa adhkar mete tayi ali so papo asili so lototo yene pe ali se subhanallahi loto 33 alhamdulillahi loto 33 allahu akbaru 33 ali se subhanallah alhamdulillah allahu akbar tuma jamilu 33 pe jina la wafa ni wole allah ta'ala ala masafa da go yoro to ibon ni adu sile inshallah walla ama pade ni bi alaye umdatul ahkam abilo wa yonne hi wa karbi wa yi fa de mi si da ni yaro ni man nafi awon ti won be ni pa awon durusu wa ta man si la lo se kama binu boya won le ko si e ko ni be boya bere ni o se da fe mo inshallah lati onije sabai ti ati de lati nyaju arana mbiri fun eto re wali nafsika alayka haqq ana bi sin ni ara wa na ona le to lo wa so afun ka lu kuni eto re simi simi la si ko yi o pataki gbo wa la koko jaja ramadan pa ko ma koko jaja anno haram le be wa na yo na isi kini ke si die a si die lo fa so se se o yo se ka fe mo yi ki gbo e ki yo bere a si appreciate yo gbo awon ti won mbiri iyun ja mo pe awon yan na fe ran eko awon yan si fe ran ima to ra won joko joko an tu tira ni ati ka luku na ti lo ra won tira won si tin download e ati ba ti so pe ko wa du la arba la bere awon yan ti lo ri wa mo tunu al qawaid al arba e sa di bere re man gugu e na si ni du bere pada Allah ma sha Allah si ni won gugu ba bere ora ile ti o gan ni wiki gan isa kan yoju ni boya mo ko ju mo da ka ju mo da mi ji ojo kan ti wa ti wa le gura la kan so la ta ro ji kan so ji to ana da ko sale wa la fi sale ko da subhanak allahumma wa bihamdika ashhadu an la ilaha illa anta astaghfiruka wa atubu ilayk assalamu alaikum wa rahmatullahi wa barakatuh